Bí a bá ní ká wo ẹkùn Ògbómọ̀ṣọ́ lónìí ní ti ìpínlẹ̀, a rí pé Kakanfò márùn-ún gan-an ló ti agbègbè yìí wá. Mo ka mẹ́ta tó ti ìlú Ògbómọ̀ṣọ́ gangan wá nínú fọ́nrán tí mo ṣe sẹ́yìn. Àwọn mẹ́ta ọ̀hún ni Tóyèjì Àkànní, Òjó Àbúrúmọ̀pù àti Ládòkè Akíntọ́lá. Kakanfò ilẹ̀ Yorùbá márùn-ún ló wá láti agbègbè ibi tá à ń pè l'Ógbómọ̀ṣọ́ lónìí. Kakanfò Adéta wá láti ìlú Jàbátá. Kakanfò Òkú náà wá láti Jàbátá. Àwọn méjèèjì yìí jẹ lẹ́yìn ara wọn. Lọ́wọ́ báyìí, ìlú Jàbátá wà ní ìjọba ìbílẹ̀ Sùúrùlérè. Sùúrùlérè jẹ́ ọ̀kan lára àwọn ìjọba ìbílẹ̀ márùn-ún tó gbárajọpọ̀ di ẹkùn Ògbómọ̀ṣọ́. Ṣé wá rí i pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá di márùn-ún ní ẹkùn Ògbómọ̀ṣọ́ nìkan.